ọmọ Ọbásanjọ́ Ìyábọ̀ náà kọ̀yìn sí bàbá rẹ̀. Nǹkan ní òṣèlú Nàìjíríà o, ohun tí ń mú bàbá kọ̀yìn sí ọmọ, tí ó ń mú ọmọ kọ̀yìn sí bàbá ẹ̀, nǹkan ńlá ni. Tí Alhaji Atiku Abubakar la rí tí à ń wí lọ́wọ́lọ́wọ́, ẹni tí ọmọ rẹ̀ Abba tó ti jẹ́ alágbára nínú ẹgbẹ́ PDP tó sì ti ṣe ìpolongo oríṣiríṣi fún bàbá rẹ̀, kàn déédéé jágbùrà tó sì fi ẹgbẹ́ náà sílẹ̀ tó ní ẹgbẹ́ APC lókù tí òun ń bá lọ. Ìyẹn la rí tí à ń sọ o, àfi bí ìròyìn ṣe tún jáde ní ọjọ́ Ìṣẹ́gun Túsídéè pé ọmọ ààrẹ àná Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ìyẹn Ìyábọ̀ náà ti bẹ́ kúrò nínú ẹgbẹ́ bàbá rẹ̀ PDP, ó sì ti bá wọn lọ nínú APC. Ohun tó ń jẹ́ ìyàlẹ́nu fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn nídìí ọ̀rọ̀ yìí ni pé Àtíkù ti wà nínú ADC, ó fẹ́ du ipò ààrẹ níbẹ̀. Tó bá sì wà nínú ẹgbẹ́ náà tó bá wọlé bí ààrẹ Nàìjíríà, ìgbádùn ni ọmọ rẹ̀ yóò wà títí. Àmọ́ ó jọ pé ọmọ náà kò ní gbàgbọ́ kankan nínú bàbá rẹ̀ àti ẹgbẹ́ òṣèlú tó ń ṣe. Ohun tí kò jẹ́ kó bá a lọ rèé, tó sì bá wọn lọ nínú APC. Bákan náà ni Ìyábọ̀, gbogbo èèyàn ló mọ̀ pé ẹ̀yìn ẹnìkan ṣoṣo náà ni bàbá rẹ̀ wà. Ẹ̀yìn ẹni tó sì wà láti ọdún 2023 ni Peter Obi. Ó fẹ́ kó wọlé kó lè di ààrẹ. Bó bá sì di ààrẹ, ó dájú pé ìgbádùn tó wà níbẹ̀ yóò kan ọmọ òun Ọbásanjọ́. Àmọ́ kò tún jọ pé Ìyábọ̀ nígbàgbọ́ nínú ADC àti bàbá rẹ̀. Òun náà ti bá wọn lọ nínú APC. Ọ̀rọ̀ náà yóò le díẹ̀ nítorí lásìkò tí a wà yìí, kì í ṣe pé Abba Abubakar ọmọ Àtíkù já bàbá ẹ̀ sílẹ̀ nìkan kọ́ o. Ó ti ń ṣe kàmpéènì fún Tinubu, ó sì ti ń sọ tí bàbá ẹ̀ náà ń gbọ́ pé kò sí kinní kan tàbí ẹnìkan tó lè dá ààrẹ Bọ́lá Ahmed Tinubu dúró pé kó má wọlé lẹ́ẹ̀kejì ní 2027. Bẹ́ẹ̀ bàbá rẹ̀ náà fẹ́ dupò ààrẹ. Bó bá sì jẹ́ Ìyábọ̀ Ọbásanjọ́ náà yóò ṣe bẹ́ẹ̀, a jẹ́ pé kò lè pẹ́ kò lè jìnnà tóun náà yóò fi máa pariwo pé Tinubu lo lóṣèlú tó lè ṣe, òun ló fẹ́ràn mẹ̀kúnnù jùlọ. A jẹ́ pé nǹkan dé nìyẹn o, ẹ̀sùn kèé wọ rárá, nítorí bí ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ òṣèlú, bí Àtíkù àti Tinubu ti jẹ́ ata àti ojú tí wọn kì í kó là, bẹ́ẹ̀ náà ni Ọbásanjọ́ yìí àti Tinubu o. Ó sì dàbí pé ti àárín Ọbásanjọ́ àti Tinubu tiẹ̀ tún le ju ti Àtíkù àti Tinubu lọ. Àmọ́ nítorí pé kò sí ohun tí kì í ṣẹlẹ̀ láàrin àwọn olóṣèlú Nàìjíríà, àwọn bàbá méjèèjì yóò fi ọ̀rọ̀ náà ṣe osùn, wọn yóò fi pala lásán ni o. Àwọn kan tiẹ̀ ti ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ pàápàá. Wọ́n ní ohun tó hàn ní pé wọ́n ti já àwọn ọmọ wọn kulẹ̀. Àwọn ọmọ wọn sì ti rí i pé ẹgbẹ́ òṣèlú tí wọ́n lọ kò lóore kan tí yóò ṣe fáwọn. Ohun tó jẹ́ kí wọ́n lọ sínú APC láti lọ bá Tinubu nìyẹn. Àbí ó ṣe jẹ́ àsìkò tí àwọn méjèèjì jọ ń papọ̀ sínú ADC tí Àtíkù fẹ́ dupò ààrẹ, tí Obi ọmọ Ọbásanjọ́ fẹ́ dù, làwọn ọmọ àwọn méjèèjì bẹ́ jáde. Ní ọjọ́ Ìṣẹ́gun Túsídéè, ọjọ́ 27 oṣù kínní, ní gbogbo èèyàn rí Ìyábọ̀ ní ìlú bàbá rẹ̀ ní Ìbò Ògùn nítòsí Ifọ̀, nígbà tó lọ láti fi orúkọ ẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Ó ya àwọn èèyàn lẹ́nu, ṣùgbọ́n kò sẹ́ni tí inú ẹ̀ kò dùn láti rí, àti nínú àwọn tó ń tẹ̀lé. Bẹ́ẹ̀ làwọn ọmọlẹ́yìn ẹ̀ àti àwọn tí wọ́n ti bá a ṣiṣẹ́ tẹ́lẹ̀ sì ń pariwo pé imú ẹlẹ́dẹ̀ ti wọ bàbá yìí, kò tún sí kinní kan tí àwọn alátakò fẹ́ sọ. Ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tààrà ní Ìyábọ̀ Ọbásanjọ́ o. Ọ̀kan nínú àwọn ọmọlẹ́yìn Gbẹ́ngà Daniel tí wọ́n jọ ṣe ìpínlẹ̀ Ògùn láàrin ọdún 2003 sí 2011 ni. Òun ni kọmíṣánná fún ètò ìlera nínú ìjọba Daniel láti 2003 títí di 2007. Ní 2007 ló gba ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lọ. Ó sì ṣe sẹ́nétọ̀ láti ìgbà náà títí di 2011. Àmọ́ nígbà tí wọ́n ń dìbò ní 2011, tí Gbẹ́ngà Ọbádára ti ẹgbẹ́ òṣèlú Action Congress of Nigeria ACN náà, tíyẹn sì gba ipò sẹ́nétọ̀ náà lọ́wọ́ ẹ̀, inú bí Ìyábọ̀ ó sì fìlú sílẹ̀ fún wọn. Ó lóun padà lọ sí Amẹ́ríkà tí òun ti wá. Bẹ́ẹ̀ nígbà tó dé Amẹ́ríkà náà kò dúró rárá o, ó kàwé kún ìwé ẹ̀, ó sì di pòfẹ́sọ̀ tó ń kọ́ wọn ní yunifásitì. Kò sì sẹ́nìkan tó tún retí ẹ̀ nídìí òṣèlú Nàìjíríà mọ́ rárá.
àti pé tí yóò bá tilẹ̀ ṣe òṣèlú ibi tí bàbá rẹ̀ bá ń lọ ni yóò tẹ̀lé e lọ. àfi bí nǹkan ṣe yí sí mọ́gánná tí sanbọ́ọ̀dù bẹ̀rẹ̀ sí jáde lóríṣiríṣi. irú sanbọ́ọ̀dù wo rèé? gbogbo èèyàn ń wò ó nítorí Ìyábọ̀ Ọbásanjọ́ ló wà níbẹ̀ gàdàgbàgàdàgbà. kí ni wọ́n wá kọ sínú pátákó ìkéde náà? ohun tí wọ́n kọ síbẹ̀ ni pé ní ìpínlẹ̀ Ògùn yìí o, a mọ ara wa o, sẹ́nẹ́tọ̀ pòfẹ́sọ̀ Ìyábọ̀ Ọbásanjọ́ ọmọ wa ni, ènìyàn wa ni, ara wa ni. Ìyábọ̀ fúnra ẹ̀ kò sọ pé òun ò mọ̀ nípa kinní náà o, ó kàn ní kì í ṣe òun lòun rí pátákó ìkéde náà káàkiri ni. òun fúnra ẹ̀ sọ lórí ètò rédíò kan ní Ṣàgámù pé àwọn tí wọ́n ti bá mi ṣiṣẹ́ tẹ́lẹ̀ ni wọ́n ń wá bá mi o. mo sì sọ fún wọn pé mi ò ṣe o. mo ní kí ni mo tún wá o, Amẹ́ríkà ni mò ń gbé, mò ń ṣiṣẹ́ dáadáa lọ́wọ́. yunifásitì ni mo ti ń kọ́ wọn lẹ́kọ̀ọ́, kò síyà kankan tó ń jẹ mí. ṣùgbọ́n àwọn èèyàn yìí takú, wọ́n ní èmi làwọn sáfẹ́. nígbà táwọn ò sì sọ pé kí n mú owó kankan wá, kí wá ní wàhálà tèmi. ohun tí mo ṣe fi wọ́n sílẹ̀ kí wọ́n máa ṣe ohun tó bá wù wọ́n nìyẹn o. wọ́n ní wọ́n ń fẹ́ mi, mo sì ti fi ara mi sílẹ̀ fún wọn. àwọn pátákó ìkéde tí wọ́n lẹ̀ káàkiri wọ̀nyí kò tí ì sọ ipò tí Ìyábọ̀ Ọbásanjọ́ torí ẹ̀ wálé gan-an. ṣé ó fẹ́ ṣe gómìnà ni o, àbí ó fẹ́ tún padà ṣe sẹ́nétọ̀? àmọ́ kò sí èyí tó fẹ́ ṣe nínú méjèèjì tí nǹkan kò ní hó gùdùgùdù. bó bá jẹ́ ti gómìnà ni, èrò ti pọ̀ lẹ́yìn ọkọ̀ akóyọyọ tó takú o. ariwo ti ń lọ káàkiri tí àwọn kan sì ti ń sọ pé ìgbákejì gómìnà ìpínlẹ̀ Ògùn fúnra ẹ̀ Nàímọ́tù Sàlàkọ́ Òyedélé ló dàbí pé ifá àwọn kan ń wò lójú o, tí wọ́n ní òun ni wọ́n fẹ́ kó jẹ́ obìnrin àkọ́kọ́ tí yóò ṣe gómìnà nílẹ̀ Nàìjíríà, tí àwọn kan sì ti ń pè é bẹ́ẹ̀ lóde pé gómìnà obìnrin àkọ́kọ́ ní Nàìjíríà nìyẹn. nígbà tó sì jẹ́ òun ni igbákejì gómìnà lọ́wọ́lọ́wọ́, àwọn kan sọ pé kò lè máa ro irú èrò bẹ́ẹ̀ yẹn bí kì í bá ṣe pé ọ̀gá ẹ̀ tó jẹ́ gómìnà Dàpọ̀ Abíọ́dún bá fọwọ́ sí i. nídìí èyí, bí Ìyábọ̀ bá fẹ́ dupò gómìnà bí obìnrin àkọ́kọ́, obìnrin kan ti wà nílẹ̀ tí wọn yóò jọ fèsì ara wọn o. àmọ́ ẹnìkan wà tí wọ́n ti ń pariwo ẹ̀ láti ọjọ́ yìí. òun náà kò sì fi bò pé ohun kan náà tó kù tí òun wá nídìí òṣèlú ni láti ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn. ó ti ṣe ọmọ ilé ìgbìmọ̀ asòfin lẹ́kọ̀ọ́ dáadáa, ó ti ṣe l'Àbújá láti ìpínlẹ̀ Èkó yìí kan náà kó tó wá padà sí Yewa, tó sì tún lọ sílé ìgbìmọ̀ asòfin àgbà láti bẹ̀. àmọ́ èyí tó fẹ́ ṣe ni kó jẹ gómìnà ìpínlẹ̀ Ògùn láti apá Yewa. Ọlámilékan Adéọlá Yáyì nìyẹn o. yàtọ̀ sí òun, ọmọ Abẹ́òkúta míì náà ti wà tí wọ́n ti ń sọ pé òun nìkan ló lè ṣe é. Túnjí Sàráfà Ìṣọ̀lá ni. òun náà ti ṣe akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ògùn, bẹ́ẹ̀ ló ti ṣe àmbásádọ̀ aṣojú orílẹ̀-èdè Nàìjíríà nílùú ọba United Kingdom. bẹ́ẹ̀ náà ni Díméjì Báńkọ́lé wà níbẹ̀ o, olórí ilé ìgbìmọ̀ asòfin kékeré tẹ́lẹ̀. àwọn tí wọ́n sì nígbàgbọ́ pé Yewa ló kàn ní ìpínlẹ̀ Ògùn kò yẹ sọ pé kí Gbóyèga Nasiru Isiaka tó ti du ipò náà títí tí kò wọlé tún jáde pé àsìkò yìí ni yóò ta tẹ́tẹ́ tí yóò jẹ. àmọ́ àwọn kan nígbàgbọ́ pé tó bá jẹ́ Yewa ni wọ́n fẹ́ gbé kinní náà fún deputy governor ni o, nígbà tó jẹ́ ọmọ Àwórì lọ́tà lòun. ohun tí èyí túmọ̀ sí ni pé tó bá jẹ́ ipò gómìnà ni Ìyábọ̀ Ọbásanjọ́ ń torí ẹ̀ bọ̀ nílé, iṣẹ́ wà lọ́wọ́ ẹ̀ tí yóò ṣe gan o. bó bá sì jẹ́ sẹ́nẹ́tọ̀ ló fẹ́ láti Abẹ́òkúta tó ti wá yìí, ẹni àkọ́kọ́ tí yóò kojú gan ni Ìbíkúnlé Amósù. Amósù ti ń kó àwọn èèyàn ẹ̀ jọ, ó ti ń koná gidi mọ́ ìdí àrò òṣèlú ẹ̀, kò sì tún lè du ipò gómìnà mọ́, ipò sẹ́nẹ́tọ̀ náà ló kù tó ṣí sílẹ̀ fún un. bẹ́ẹ̀ ẹnìkan ló di ipò náà mú báyìí o, Sàálísù Ṣùáìbù. kò jọ pé òun náà yóò sì fẹ́ juwọ́ sílẹ̀ fẹ́nìkan. àwọn kan nígbàgbọ́ ṣá o, wọ́n ní ìrọ̀mí tó ń jó lókè odò lọ̀rọ̀ Ìyábọ̀ o, onílùú ẹ̀ lè wà nísàlẹ̀ omi o, pé Gbénga Daniel àti àwọn ọmọlẹ́yìn ẹ̀ gbogbo ti ń wá gbogbo ọ̀nà láti gba agbára òṣèlú ìpínlẹ̀ Ògùn, tí wọn yóò sì wábì kan fìdí Dàpọ̀ Abíọ́dún àti Ìbíkúnlé Amósù janlẹ̀ sí, kódà títí dórí Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà pàápàá ni. torí bẹ́ẹ̀ ló ṣe jẹ́ gbogbo ohun tó bá gbà pátá ni wọn yóò fún un. ipò yòówù tí Ìyábọ̀ Ọbásanjọ́ bá sì náwó sí, ibẹ̀ ni gbogbo àwọn tí wọ́n ti bá Gbénga Daniel ṣẹ́tẹ́lẹ̀ yóò tẹ̀lé e lọ. ó sì ṣeé ṣe kó jẹ́ àwọn ni wọ́n ti kìlọ̀ fún láti bẹ̀rẹ̀ pé
ohun tó lè fún un ní wàhálà ni kó ní òun tẹ̀lé bàbá òun lọ sínú ẹgbẹ́ òṣèlú tó ń ṣe o, pé tó bá mọ̀ pé òun fẹ́ kinní kan lóòótọ́ ọ̀dọ̀ Tinubu ni kó bá wọlé láti inú APC, pé tóun bá ti rí ìyẹn ṣe gbogbo àwọn tó kù tí wọ́n bá ń lérí tàbí tí wọ́n bá ń gbé mú àtẹ̀kẹ́ àtajá làwọn o, ẹran ìkookò ní gbogbo wọn, pé òun Ìyábọ̀ ni yóò borí wọn torí bí adìyẹ ṣogún bí adìyẹ ṣọgbọ̀n ago náà ni yóò kó gbogbo wọn. èèyàn ò tí ì mọ ohun tí yóò ti ìdí òṣèlú tuntun tí Ìyábọ̀ yìí yọ o. ohun tó ṣàhàn ni pé ó ti kọ̀yìn sí bàbá rẹ̀ nídìí òṣèlú báyìí. ọmọbìnrin náà ti bá àwọn Tinubu lọ. Ọláìwọlá Alága ló ṣe àkọsílẹ̀ wíwọ̀ tí Ìyábọ̀ Ọbásanjọ́ wọ inú ẹgbẹ́ APC fún ibùdó àgbáyé fún àṣà àtìṣe Yorùbá World Center nínú ọgbà yunifásitì Ìbàdàn. A kú déédé àkókò yìí o.